अकलो है करूरा Greens and solid and malam point. Omo Bolanle Adeyemi. Eku ewu odun eleyi. Asodun modun na lawo asodun modun. FM radio, it's on. Ashuru moro na lawa ashuru moro e ti sodun eleyi kolorun oba ko je ke se temi ninu owo ninu omo ninu akuba le oro ninu ola pelu dera pe lalabia sugura le lai owo tutun oko tutun ile tutun oko ato oko tun mi gbe na ni happy birthday to you Mrs. Bolanle Adeyemi. Grains and solid and malam point. Long life and prosperity. Nisha Dhamma Vikale Si. Cork FM Radio. Bugwe, Turi Tieniu.